karo ninu ile alayo yi e ka san e ka le mo ki obojo to wo mi loni ka kiri agbaye ni ki bi te ba tin wo mi loni oju ti e fin wo mi oju na ni fo eti ti e fin gbo mi eti na ni di ibanuje o ni wole to wa kolu ni kolu wa aburo mi sele si wa so pe eyan se wo mi ni igba koko ni oruko mi ni Dr. Abisa Bolade ki mo mu wa fun wa leni iwulo ewe akoko ewon to wa lowo mi iwulo ewe akoko ba se le ewe akoko ni mo fe se alaye e fun wa iwo ti oja re o bata abi a se gba shop kan ni awa ta ninu shop yen e le ka le ewe akoko ni ka fi po inu shop wa ba la se ma lo wo to ba je pe boya idiwo kan wa fun ise ni yala oni se owo abi oni se osu ateni to n ta oja wo le pe oja o ta dede e le ka lo wa ewe akoko boya won dogun sile inu shop ni inu shop e ko wa si oja wa da okuta si oja re e le ka lo wa ewe akoko. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Owó ò ní tán lọ́wọ́ yín. Níbikíbi tí a bá ti mówó náà, ìlọ́po ìlọ́po, Ọlọ́run á túbọ̀ máa ṣe fún yín. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ dákun, ẹ dákun. Mo bẹ̀ yín ni. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Mo bẹ̀ yín torí Tọ́lọ́run. Ẹ bá mi subscribe. Ẹ má wò mí lásán torí pé nǹkan tí mo fẹ́ lọ́wọ́ yìí lólùfẹ́ mi náà nìyẹn ẹ pé mi ò béèrè owó àwọn nǹkan tí mo fẹ́ náà ni pé bá mi subscribe bá mi share ẹ like kẹ̀dẹ̀ comment Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yìí lólùfẹ́ mi pátápátá tẹ wà ní òkè òkun tẹ wà nílùú òyìnbó tẹ ń fún mi lẹ́bùn kan sí kejì mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Tí má ní kí n máa dárúkọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ilẹ̀ òkun ẹ̀yin tí Ọlọ́run mọ̀ tẹ́ ń fi nǹkan ránṣẹ́ sí mi tẹ́ ń fún mi lẹ́bùn mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ nira àwọn owó ibi tí wọ́n ti mú owó náà ìlọ́po ìlọ́po Ọlọ́run á túbọ̀ máa fi rọ́pò fún yín. Ẹ wà nílẹ̀ kọ̀tán kẹ́ ẹ torí kan ẹ̀yin tẹ́ wà nílùú tá a wà yìí náà ní aláwọ̀ dúdú tẹ́ ń pè mí fún dìkan sí kejì tẹ́ ń fún mi ní ìmọ̀ràn ọ̀pọ̀lọ yín ò ní dàrú. Ẹ̀yin tẹ́ wàá fún mi ní nǹkan tẹ́ ń fún mi lẹ́bùn pàtàkì ní àwọn ata wàá lé náà àbùsí ní tolókun àbùsí ní tọlọ́sà ìlọ́po ìlọ́po ore Ọlọ́run á túbọ̀ sí fún yín. Ẹ̀yin tẹ́ ń wò mí ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ̀yin tẹ́ ń ṣe ara fídíò mi àkànlò onímọ̀ yín lọ́wọ́ àmọ́ ẹ bá mi subscribe ẹ subscribe ká lè bá lè tẹ̀síwájú nínú ìrìn àjò yìí ẹ dákun mo bẹ̀ yín ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá ojú tẹ̀ fún ojú náà nífọ́ ètí tí ẹ fi ń gbọ́ mi náà nídi gbogbo ayé ò nílù fún gbogbo àjọ kí mo mú wá fún wa lénìí o náà ni bí a ṣe lè lo ewé àkókò fi tọ́jú ara wa ṣé a ti rí ewé ìbáyì wọ́n ní kò wọ́n ní ààyè kéwékéwé joyè lẹ́yìn àkókò ìwúlò ewé ipọ̀ o àmọ́ màá mẹ́nu ba díẹ̀ nínú bá a ṣe lè lo ewé àkókò ṣé rí ewé yìí èpo ẹ̀ náà oògùn ni ẹni tó bá ń wú ikọ́ tí ó kàn ń wúkọ́ tó ń wúkọ́ tó ń wúkọ́ tá a ti lo oògùn òyìnbó tí ò lọ ẹ jẹ́ ká lọ wá èpo àkókò tútù ẹ jẹ́ ká ṣí èpo ẹ̀ ká máa jẹ èpo yẹn ká fi sẹ́nu nígbà tá a bá rin orin ká máa jẹ́ ká máa gbé omi ẹ̀ ká máa jẹ́ ká máa gbé omi ẹ̀ iṣẹ́ ikọ́ èpo ẹ̀ wọ́n ṣiṣẹ́ ikọ́ ẹ dákun ẹ̀yin tí ẹ ti subscribe ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí ẹ bá mi ṣí àbídíò yìí káàkiri ẹ bá mi like ẹ bá mi comment ìwọ́n tí ó jẹ́ ọba aláwọ̀ ní ẹni àbí oníṣègùn pásítọ̀ ní ẹni àbí wòlíì àáfàá gbogbo yín pátápátá ẹ dákun ẹ má kàn wò mí lásán ẹ láwọn nǹkan tí mo mú wá yẹn ká máa kọ́ sílẹ̀ ẹ rí i pé mo ń sọ fún yín pé àwọn nǹkan agbára táwọn bàbá wa ń lò ó wà lórí ìkànnì yìí a máa ń mú wá lẹ́yọ̀kọ̀ọ̀kan
ta de ma dan o ta ri pe be na ni ori eyin ti en pe mi fun pe ise mi ti mo ju sori ategun yi e ti se pe ti dan o e confirm e e ma dupe lowo mi olorun ba le dumare on ni oba ti ope to si olorun ba le dumare on na ni oba ti ope ye ati mi ati yin enu ope wa o ni kan Edwa pa bidile Edwa n bidile nkan Egan mo le se wo to wa lowo mi on la pe ni oya koko ni program mi to koja mo salaye npa pa si le iwe yi mo salaye npa e ta ma fi omi agbon ta ma fi gbo ami le ti mo mu wa le ni yi omi lasan la fi gbo iwe yi iwo ti oja re o ba ta lagun ba mi lo wa ewe akoko ja ewe yi ko mo ko fi omi lasan ko fi gbo feni ti oja re o ta omi lasan fi gbo ewe yi dede omi ti wa fi we ni ko fi gbo ewe yi gbo laaro e gbo laaro fi ewe yen sinu omi be to ba ti wa di ale to fe sun to lo bi kankan mo oya wa ewe idoti ewe wa danu bi yo si ru papo ko wa wo se to ba da o se taja ko se yonu ike yo se ko wa o se na o se to nlo inu ile e fi we ko saburu nbe si adura to fe si o da mi loju pe ibo ta fe patapata ele di mari oba la mu a se fun wa ko ju ba yen lo ibo to ba je pe shop ni o nlo si oja re o wa ta ba lo se ma se nkan kekere na ni ibo sa gbo ewe lasan gbo mele ko mi po nbe fi fo gbonu shop re ati saki ti ewe yi ato se gbo wa wo ale gun olodo ani je ko kuna asa gbo ti je pe omi yen wa ninu abomi si ni won ba e ka ma ti gbo gbo ni shop gbo lele shop gbo lele ni shop ka ma fi gbo gbo lele ka ma fi ka fi gbo gbo lele yen bo to ba je pe o rese da ile ni tori pe awon landlord mi won fe ki eni to ba gba le lowo awon orogo san airowo san na ni pe mo le yan jade won le gba elomi o ti e wopo inu ilu ta wa wa bi iyan leko bi opolopo landlord mi o lo si ni ko ni fe ki eni to n gbe lo le ohun ko ron jeje ko rowo ti bonu opolopo landlord mi nkan ta ti pe lo le nkan bi se foundation nkan buruku ni pe gbogbo lori teyin ba ko wole ko mo je ta mo a ma ba ti le lo ta ba gbiyanju ise yi ise mo yara ta ba gba ile ka fi fo ile ka fi fo ogun lele pẹ̀lú ògùn ọlọ́run inú ilé làwọn náà ti di pé àwa náà ralẹ̀ àwa náà kọ́lé wá lè gbìyànjú iṣẹ́ yìí ọlọ́run á jẹ́ kí ó bá wà ní ara mi mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tí ẹ̀ ń wò mí àdúrà mi ni pé ojú yín tẹ̀ fi wò mí yẹn ojú yín ò máa ní fọ̀ ìran ayọ̀ ẹ máa fi ojú yín wò ètí tẹ̀ fi ń gbọ́ mi náà ètí yín ò ní di nǹkan ayọ̀ ẹ máa fi sí yín gbọ́ ojú yín ò ní rí bí o ètí yín ò ní gbọ̀gbọ̀ púpọ̀ ẹni bá wọn ráwọn owó ẹni bá wọn ráwọn ọmọ àgàn tí ò tí ì bí ẹni tí ò tí ì bí arọmọ gbẹjọ àwọn àgàn wà tó wà lábòsùn aboyún ilé wọn bí wẹrẹ àgbóhùn yìí àgbóhùn ọmọ o bàbá tó bí ọmọ náà kò ní ìyá odi ẹ gbàgbé láti subscribe sórí ìkànnì yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní diaspora ni o ní ìlú ta wà yìí náà ni mo dúpẹ́ gidigbe lọ́wọ́ yín ojú tẹ̀ fi ń wò mí ojú náà ní fọ́ etí tí ẹ̀ fi ń gbọ́ mi etí náà nídi orogodo ayé ò nílùú fún wájú mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ń fún mi lẹ́bùn kan sí kejì ẹ̀yin tẹ̀ ń fún mi ní ìmọ̀ràn àṣírí yín ò ní tú o owó ọwọ́ yín kò ní tán á tún máa pọ̀ sí i tó bá dìgbà míì
matun mu ile to tun yato si ile wa e da ko ma mi subscribe tori pe subscribe yen na ni o je koriya fun emi na subscribe ma je koriya fun mi ma le ele ma ri ni gbogbo gba abi ni gba gbogbo a ni ru ti ba lo lori eto asi nile owi atebo awon baba wa oruko mi Dr. Abizabolade Ireo ori bakana.